òǹkà Yorùbá fún àwọn tí ó bá fẹ́ kọ láti ìbẹ̀rẹ̀. 1 ọ̀kan tàbí méní. 2 èjì tàbí méjì. 3 ẹ̀ta tàbí mẹ́ta. 4 ẹ̀rin tàbí mẹ́rin. 5 àrún tàbí márùn. 6 ẹ̀fà tàbí mẹ́fà. 7 èje tàbí méje. 8 ẹ̀jọ tàbí mẹ́jọ. 9 ẹ̀sán tàbí mẹ́sàn. 10 ẹ̀wá tàbí mẹ́wàá. Ẹ bá wa like ẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa comment ẹ̀. Yorùbá ládùn, adùn ní Yorùbá.